ọlọrun alaafia ki o wa pelu gbogbo eniyan to nbo ohun mi ibo lo wa to ti nbo ase ni mo fi soro kiki ko gbagbo ni owo agbara anu loruko jesu oya ko wa ori loruko jesu amen lekun anu to ba change story e o ma si loruko jesu amen eni to ni kokoro dafidi to ba si enikan o leti to ba ti enikan o le si loruko jesu o ma sile ko anu fun o amen owo agbara ma gbe o soke amen wari anu gba amen jesu oluwa wa amen oruko mi o yi pada apostle yin na ni Dr. SMO Mustafa JP Baba Sebi Oba lati jo Seed of Christ Golden Church Land of Reality ti olujo wa ni Gbarimu Idiobi Airport area ni ilu Ibadan Jerusalem kekere Seed of Christ Jerusalem kekere Seed of Christ Owo Olorun to ni ipa to si ni agbara owo yen ni mo pe loruko Jesu ti Nazareth gbogbo aba buburu ti ota da ni ori re loju ala eje Jesu owo agbara o ma ka kuro amen ileri olorun o ma se mo lara amen Jesu oluwa wa amen aku ojumo asikabo si abala ala loruko Jesu wari anugba amen rojide ba mi wodo re ala akoko oluwa nbe apostle eh ko ni reyin sa amen o ranse lala pe okunrin kan ti ohun damo ni oju aye o gbe omo tuntun jojo lo kan ti orun re ko ti duro gbe fun ohun o lohun wa nwo omo na ti yanu ti yanu pe orun omo o se ni duro eleisi a je ibe ni o ti taji ibe lo ti taji to sele ni pe awon to wa laye ka re bo ma be gba baburo e kilo fun won daada ene kan be ti o ti to pon mi o ti fe lo pon mi lodo to ba pon mi lodo to ba fi bi omo won fe di eru yen si igba re so kilo fa to wa laye ka re kan ma ba gboyun osan gan abi kan ma ba funyan loyun osan gan lai se pe won se igbeyawo loruko Jesu wari anugba amen e ba mi welo mi alai le ba mi leru o ori pe ranse ni loju orun on saba ma ri ti eyin bo si ohun lenu eyin abeyin eyin eyin ni sir eyin be ni sir ko fi sepo be ni sir get here sir o wa so pe to n ba tin gbianju ati tudanu be ni o tun ma po si eyi to tun wa se mi kayefi ni wipe o tun ri pe irun mo nwu ni enu ohun ke wa se lenu to nikan enu awon aburo ohun ati enu iya ohun be loju ala be sa loju ala gbogbo family won lo nla be iyen ti fi han daada o de ti farahan te en ba ti nla la ri pe irun hu ni enu ohun o tumo si pe ogo to pamo ebun ogo nbe lara idile yen but ebun ogo to pamo to nilo adura gidi gidi so awari eyin ti ri lenu re to e po benin ni oda ko loju koju sugbon ki se lenu e to ba po kunrin oda kokunrin mo ri eyin ni oju ala so idile ye enilo adua e wa awon iranse olorun ti olorun fun ni agbara itusile kan se itusile fun yin loruko Jesu e bori ogun amen e ba won elomi ala ni elei la pelu bawo se la oni loju ala ohun ise ase kara oni ohun mo nse bi ko ohun mo ru igi bi ko mo pon omi awon ise oni ohun saba mo nse loju ala doju aye doju aye ah iru eye ni nilo adura opolopo edayan ni foju ala sise loju aye a tun sise but iru won e saba ni ere pupo to ba wo life o ma ri pe nkan o mo le igbe aye to le ni won mo nbe iru eni yen onilo adura o dara ko lo gba fun meje to ba di ojo keje ko lo ba awon iranse olorun kan se prayer fun iru eni be leyin adura o ma wa tu ala yen la a de bo lowo ogun yen loruko Jesu ogun aye o ne bori e amen ba won jabele kan si so ka to so pe tun dola ala tele la ni wi pe o ma ri igi ogede to ni ekan marun sugbon gede mo npo ni ori e gan olohun o kan mo woran ni loju ala yen okay igi ogede o ni ekan marun o na ni igi ogede na o nfura e ni igi ogede na iye omo to ba bi laye ko le ni soro omo omo re na o mo bimo yo mo bimo so olohun fun ni ebon yen so e de mo pe ogede gbe ti odo ko ya gan so ebon ne olohun fun ni iyen so ko ma gbadura ori t'olorun se fun eso ni gba loruko Jesu amen eya bi a ma tewo lori omo e o ni damu amen eyin te woju omo oro da yin lo amen oro si yin ninu amen e o ri anugba o ma dara fun yin e ogo o ma se mo lara amen Jesu oluwa wa amen.
bo ile ni mo wa mo bo gbo mi dada mo fe ran o agbara sinu aye re ma fe ko grapple dada gbogbe tolorun da saye pata o fun won ni ebo kan to ma je kan je eyan sugbo opolopo ebo ni won ma nku lara awon eniyan la soko aye lo ma npa ebo yen mo won lara so mo fe gbadua lori e koda bibeli papa o so ninu iwe mimo wipe iyen ninu iwe timoti o kene ni ori kere ni ese kere la o ni ma se inani ebun tin be lara re ma se inani ebun tin be lara re talent kan o nbe lara re ikan kan be ti olorun deposit sinu e to ma gbe ogun e jade to ma je ki rawo ro farahan but mo gbagbe o o ti damo opolopo damo amọ won o mo na bayo si awon ebo yi bo se ma gbe won jade bo se ma gbe ogo won jade gbo mi olohun o ki de eniyan lai fi kankan sinu aye e mo fe ran oro jade ohun to nilo to go ra fi jade o ya gba amen idini yi mo ni ki ma ture ko wa lowo re ko ha need bi agbara kan ba o jagun o de gboro segun e o gbadọ bori e hey emu ma tu yin dani emi soro bi woli ni oruko oluwa to da aye ati orun ni mo so fun o pe gbogbo agbara ati ase awon agba to joko ni ebo re mole loruko je oya ko dasan amen agbara ti yo lenu oya ko dasan amen loruko oluwa oya ko dasan amen loruko jesu oya ko dasan amen awon kan be ta ba nkori ninu kitchen won o mo wo pe tani nkori bayi ebun ni je be awon kan be ni agbole ta ba play ball o mo wo pe omo yi ngba ballu agbole lo mo be ni agbara kan lo da duro ebun kan be nu aye e sugbon o nilo kankan to ma ru soke ti ebun yen to fi ma jade mo wa soro bi woli mi mo boye o gbagbo ebun ogo ti be nu aye re loruko Jesu ko gbe ogo re jade amen omo mi be omo we ju bayo lo amo bo se mo we to o de se be kawe bo se kawe to e wa bere pe ko lo mu bo nbe won ti duro si be de oni awon ara bi mi ebun be nu aye o mo iwo na mo ai mo ya won miran ebun ti be nu aye won won wa ni bo miran amo ibi to wa ebun re wulo kari abanu ha mo pani ase ase mo wi gbogbo agbara to nje olowo ti o je ki ebun re ko jeyo loruko Jesu agbara yen ma dasan amen bi ara du ni kid in ha mo pani ase ni mo ni agbara yen dasan amen loruko Jesu agbara yen dasan amen irawo re gboro jade leyin adua yi enna ma tu esoke kari abanu jeri hin fara mo pa se ni mi o daba e ni oruko oluwa ti o da aye ati orun mo da igbagbo mi po mo ti e mo ra sera toke wa mo wi pe ebo re ma gbe o jade amen o ko ra jade amen ma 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 jade amen connection to nilo o ya gba amen ma dara fun amen yesu oluwa wa amen jerusalem kekere sidon christ e tewo mora oro anu ase ati agbara to ma mu ogun e jade sinu aye e to ba gbagbo loruko Jesu ti Nazareti ase ye ko wonu aye e amen tewo twaju tin ba ti ran keji jade o ma fa owo yen mara ka dori abato hina emi so fun o gege bi en to lo fun ni ase lati lo ase kan lo gba ebun e to fi pamo ase kan lo lu agbara lori ogo e to wa fe so di eni yepere lawujo o ki se ni yepere nkan kan ma gba kuro sugbe mi wi fun olone ni oruko baba ati ti omo ati ti emi mo o ya gba pada amen jesu oluwa wa amen mo mo pe o ti fa mora mo de mo pe loruko jesu ti nasareti ohun ti aye gba tin daye re lamu loruko Jesu wa gba pada amen ma gbagbe o ki ma tun yen ko wa lowo e oni ni ojo keji adura yi
o de ma si si agbara tolu aba fi kan si mi lokan mo mo pe si agbara ma sele opolopo eniyan ni won ma ni eri lori program ti am ba lo yi mo mo pe si agbara ma sele olohun fe lo kankan ninu aye e o de fe lo mantu ye fun kankan ninu re ajo e ba mi re ajo fun odidi ogbon ojo ta fe lo lori mantu yi a o gba adura adura de ma gba aseni ogbon kan ti be ni wi ma gbo ninu iwe Isaiah chapter 41 ni verse 17 o wi pe nigbati talaka ti alaini nwa omi ti ko si si ti aha won si gbe fun gbe emi oluwa yo gbo ti won number 18 emi o si si odo ni bigiga elder lion emi o si si odo ni bigiga ati orisun laarin afoni foji emi o si so ageju di abata omi ati ile gbigbe di orisun omi enikan ni mo nba soro ni bi ti o ti ri omi tele loruko Jesu omi asun jade amen radiara fa koria va do hinda aseni mo fi soro mo wi pe ki ri orun ko ma sele lori ba loruko Jesu amen ba mi dada aselu le pe kan won jade o to ma nso eyan di talaka ti bi be ni nso nbi bayi ni verse 17 yen wi pe de gba ti talaka ati alaine talaka ati alaine awon kan to ma nso eyan di talaka ati alaine lara re ni mo wi yi opolopo eda eniyan ti won ni ebun ti ebun yen o jade ibologo ti fe farahan o ni ebun ebun yen o jade ni bo ni ogo re ti fe wa toju mantu re o eyin te wa ni Facebook e ba mi share program yi e gbo mi dada ile aye ti a wa yi ile aye agbara ni o de gbodo gbadura tori pe agbara kan be ni ibi ti a ti bi o lo ja pelu awon to yi o kan be ti nkan fararo wa gbo bayi so wari ile aye ti wo wa yi o wa nigba ogun to ja awon to yi oka ko ye ki won gba ki ogun yen ko ja o o lebun ebun jade lo da duro ebun re to farapamo aye lo wa ni die wa gbo mi ninu ebun e ibe ni ogo wa ebun da bi o to fi rap ogo ebun lo ma rap ogo ebun yen to wa ninu ebun to bo ogo re mole yi ninu re ni ogo wa ti ebun yen ti o ba ti raye jade ko si bi ti ogo ti fe farahan egberun woli le so fun pe ologo gbogbo eniyan to je alaso tele won le so aso tele nipa ogo re won paro won ri ogo yen wa nbe but o ebun yen lo ma gbe ogo yen jade scorpion oni okada lo won gun ni gate now en ton gokada ni geti ibi to tin gokada ibe na gbe bibodo e si titi di o ne bayi awon to jo gun okada nigba na won si wa nbe ibo lo wa nigba ye ibo lo wa bayi ki lo wa gbe ogo e jade to wa de ti gbogbo aye pariwo e ti won gbo nipa e ebu e pa mo tele o ti mo e se jangba na ama enikan kan ori agbara kan lo bo mole gbo mi dada olowo da oni talaka sugbon bibeli mo yi pe gbogbo eyan ko ni o le gbadura oni talaka oni tan ni ile na tori pe awon kan iye won oni si omo todo meju bibeli wi pe awon eniyan mi se gbe tori pe ko si imo gbo mi dada to ba ko lati ni imo olorun ninu ero re bibeli pe olorun ma fi won sile fun iye irira won ma so ti o to iwe Romu ni ori kini ese ikeji de logbon Romans chapter 1 and verse 28 o lo so be wa gbo mi bayi o mo nkan ti mo fe so fun o ebun be lara re ogo be lara re ebun yen fe jade ogo yen fe farahan o wa ku so wo emi ati iwo ka jo fo so wo po ka jo gbadura je sare ra se jade tori pe ara mi gbona
mo fẹran ase jade gbogbo eni ba gbọ to si gbagbọ ase gbonara ni mo bi soro gbogbo alagba to wa ni di oro re to lo fe pa to go to go to lo go re o le jade loruko jesu te nasati eje re ga la si se tutu amen re bi ara do ha o ma ndu emi mo ma ni tara pupo nigba tin ba wo awon omo logo ti won ba jeun ti o dara ani se tin ba yo omo eleran to ba je pe o jego ha tin ba yo omo alaso to ba wo akisa tin ba ri awon omo logo ta ba wa ri nu ekuru ah o ma ndu me o ma je igbona kan ara ma tami ara mi agbona ori mi awule pe ni bo ni wo wa galiba soria en to ma discover ogo e loruko oluwa wa pade e amen mo lo ma pade e amen mo lo ma pade e amen on ti gba to ba to discover ara e to ba discover ara e to mo pe o nilo adura to mo pe o nilo woli ni gba na ni ogo I ma jade irin ajo ogbon ojo mo fe irin ajo adura eyi to ni agbara a fe bere fun agbara to ju agbara le baba re lo mo fe bere fun agbara to ju agbara le iya re lo tori be ro ma ba mi ngba tin ba ka bibeli ta de ko pe ijoba orun o di afagbara wo awon to ba ni agbara lo fi pa gba awon to ni agbara now se wo je alagbara ninu emi bayi awon to ba de gbagbo awon la fagbara fo lati di omo olorun iwe johano ori kini ese kejila ohun lo so be nje iwo setan lati fi ara re fun olorun bayi so setan lati yo dara re fun so setan bayi to ba setan iwo te wa saju pelu matu e mo pe olorun mi eni to ro mi ni se ni igbeko awon agba ta toju re si atogo re ati ebo re loruko jesu e ma jade bo amen e ma jade bo amen mo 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 jade bo amen o ya ma jade bo amen gbo mi opolopo awon to je olola loni awon to goke loni ebu won lo je kan fo o ogbo bibeli ni o ni ebu re lo ma je ko jeun pelu awon ma lade ebu re lo ma je ko jeun pelu awon ma lade so ti ebo re o ba jade won o le ri ogo yen a fe sise lori e rabbi na gafau in the heart mo wi loruko oluwa ti o da aye ati orun ibe wa gba olorun loruko jesu o ya ko gba eto re fun amen ko gba fun amen gba eto re amen gba eto re amen gba eto re amen o ya gba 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 amen so ori adura ma n gba agbara oke gba omo mi kan wa london o ni o bere bere marun lowo oluwa olohun de da lohun patapata o de so eri mara arun o ti oluwa se fun ohun o de listed one by one only daddy e je ka wo eyan o mo gbo lojojumo ki won gbo fun ojo marun kan mo pe adura ma ngba o bere bere marun olohun de da lohun lai ki se jabesi olorun le da lohun ja wonu adura kilo jasi Oruko mi ni Eni Oluwa mo lati England Daddy Moleri Moleri eri mi to ba pin ni part by part Oluwa only the part 10 wo mama ko ti e ti e Daddy Olorun se be o ba se bebe lati je ka awon eyan mo pe Olorun wa ni se bi oba bi Olorun se be oba Olorun alaye ni iya mi no introduce program yin si mi bo gege bi omo ti mo je won mo pe mi ni farabalẹ gbo because me really believe much ninu awon pastors ti ba lo bi se la ro daddy ibi ti mo tin sise bi 1 hour driving so mani lati ti ba ti wonu moto mani lati te chibabi 6 la ro so to ba di bi 7 ti ba ti wonu moto
ti mo lo bi se ma ma play re owuro iyen ma gbo de bi se lati gba tin ti wa gbo ere owuro dadi aye mi pada oye pada si rere o wa akoko to lo nse fun mi ni pe nigba mi olore ma wa legbe wa ta ni mo po lore wa ni alaanu ma ro gba yiwa ka ta ni mo pe yan to wa legbe wa alaanu wa ni olore kon wa legbe mi sugbon mi mo bo lati gba tin tin gbo re owuro olore yi o furi o farahan ohun akoko to lore koko se fun mi dadi awa ta ba je Nigeria ni ilu oba e mo pe oruko wa Olorun ko ba wa tuse ohun akoko to ma koko fi pamo fun wa ni credit card won we ah Nigeria lele iro je kin fi credit card mi pamo ko ju bi ose meji ti mo gbo re owuro mo to ti mo nlo oni problem kekere aje ko te ni problem gan sugbon Olorun lo se bi o ba fe je wa re temi fi po ni problem ba so fo lore pe ah mi mama ko to se moto mi ero n ba mi fe gbe jade tori irin ti mo fi rin bi 2 hours si mo rin in a day 1 hour lo bi se 1 hour pada si le alaanu ba to fun pe ah o da oni credit card o nde ni 5000 pound lori se ma lo ra moto pe ke ma ra moto to koja 5000 pound pe because 5000 pound ni o wa lori card e mo bere si ni wa moto mi ra moto 5000 pound ṣugbọn mo ra moto 2000 pound eri akoko eleyin ma pe ni part 1 iwo le ri ko mami sare wa gba igba la re o ko to pe gbo eni to ra mi se laaro yi e lo ri oju rere amen bi oluwa ti be temi e be laaye loruko jesu e lo ri oju rere amen ah ah loruko jesu ani e lo ri oju rere amen gbo eni to ra mi se da loruko jesu e o ri oju rere amen ah ah e o ri oju rere amen adu ayo kan pere na lagbara ro yi eja poruko jesu eja ke eyi agbara ti o je nkan oju rere ina so lara yin o ya adua o ga jesu o ga jesu o ga jesu mi ni ba o be gbe ya agbara ti o je nkan oju rere ina so ma ya ba ya ba de o ke ti ka ba na bi o loruko jesu oya e lo pade oju rere amen gbogbo owo to nte like gbogbo eyan owo te nte love gbogbo eyan te nte like love like god gbogbo eyan owo te share yi loruko jesu e ka oju rere amen ehe mo gbadura fun gbogbo eda to lori ofe to de nwo mi to de ngbo mi loruko jesu orun ma gbe agbara wo amen to silekun oro to silekun anu loruko jesu orun gbe wo amen to ba gbagbo baba to ba gbagbo iwe ni kedi to ngbo mi loruko jesu e ma ra anu gba amen silekun anu o ma si fun yin amen ni loruko jesu ki sa agbara wa amen sare pariwo oluwa mi o olorun baba se bi obo o kokoro to silekun anu to silekun oro oluwa fi le mi lowo so da dua loruko jesu loruko jesu Orko Jesu, eni mi mo. Ayera ye. Orko la to pa ko, orko la to pa ko. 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 Ti eniyan ba fe ni agbara o gbudo be lowo Olorun o pariwo Oluwa gbe agbara wa mi agbara to fi sile ko oro fun mi o le gbe wa mi e so da dua Oluwa Jesu Oluwa Jesu Oluwa Jesu eni mo aye aye agbara to fi sile ko oro
aye re ko gba agbara amen ise re ko gba agbara amen ti o ba le sami meje pelu ifosoke mama baba ku sisa to gbagbo to wo mi to de ngbo mi loruko jesus ise re ma dide amen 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 loruko jesus agbara ti mo ni go ti ma fi bori ota mi kide segun ti mo ni go ti ma fi boji ota mi je jesus omo maria iran sey te wo re lati gogo e pada loruko oluwa oya gba ogo re amen ebun re ma jade amen o ma jade amen o ma jade amen o ma jade amen o ma jade amen dai bo re pada amen o ma dara fun o amen jesus oluwa wa amen loruko jesus wari anugba amen mo ni wari anugba amen o de ma dara fun o amen program to ne olodo laaro yi be si ni eran mu ni role eyin te wa leko e mo gba pe program nla yen o ma wa ne abule egba to ba ti damadia so pe o nlo se bi oba loruko jesus aye ra fo amen mo ni aye ra fo amen mo laye ra fo amen mo gbagbe ebo pataki yen loruko jesus mo wi fo pe ogo re ajade amen ni ola lagbara lorun eyin te wa protocol da go meri e pade woli bi mo ti so ni ana e jajo pade ka jo gbadura o dede dara fun eniyan ago meri ma wa nbe ibewo awon aposteli latago meri titi di ago meje ni ronle bakan na aro saturday tin se otuna lago melo ago mefa si ago mejo wakati meji ni waju oluwa leyin na an para bo si ilu ibadan loruko jesus ogo re ajade amen bawo lo se ma de be to ba ti de rumu koro wa woko to lo si elios to ba ti debe o ma ri royal lake park ni opposite ye unity hall o ti ma ri nbe loruko jesus aye ra fun amen la go mejo la aro yi lati ma wa ni you fit fly ma bo kajo pade la aro oni ni screening director you fit fly awon na wan bi evangelist ajibola eje kan wole wa olorun se bi oba o mo se ba Moshe ba tori pe o ngba adura ogo ni fun Olorun loke orun glory be to God in the highest mo dupe lowo Olorun baba mi apostle e temi tumo si iriju Olorun alaye prophet SM Mustafa gbogbo agbaye mo si baba se bi oba baba se bi oba baba mi yo ma lead your go eran lo si orile the kingdom of Jordan ni September 13 to September 20 ni agba olorun eyin omo olorun eyin baba mi eyin iriju olorun alaye mo fe kajo ku oworin kajo rin ajo yi lo si ilu Jordan nibi ti a o ti ri gbogbo ohun to sele ninu Old Testament akoko ha o ri bi ti Elisha to ri gba ilopo agba meji lowo God Elijah a o ri bi ti keke ina to ri gbe Elijah soke a o ri bi ti Moses to ti lead awon omo yin awon omo Israeli lo si ilẹ̀ ìlérí àmọ́ bí o ṣe lọ ó kàn fojú rí ilẹ̀ ìlérí ni kò débẹ̀ gbogbo bí ni a ó rí ìwọ tó ń wò mí yìí wà á dé ilẹ̀ ìlérí yẹn lórúkọ jésù joshua ló padà kó wọn dé ilẹ̀ ìlérí ìwọ ni joshua ìran yìí wà á dé ilẹ̀ ìlérí lórúkọ jésù a tún débi tí a ti ṣe ìbọmi fún jésù olùgbàlà ibi onírúurú gangan láti ṣe ìbọmi fún jésù èyí tí a máa ń lọ ní israel yẹn kì í ṣe bẹ odò tó ṣàn wá ni a ó dé odò tí naamani adẹ́tẹ̀ olórí ogun syria tó ti wẹ̀ nígbàtí elisha tó sọ wípé kó lọ wẹ̀ ní ẹ̀mẹje nínú odò yìí ó sì wẹ̀ ara ẹ̀ sì gbọ̀n wọ́n wọ́n ẹ̀tẹ́ sì kúrò ní ara rẹ̀ mo gbàdúrà ìwọ tó ní ẹ̀tẹ́ gbèsè tàbí tó ní ẹ̀tẹ́ kankan ní àkókò yìí ẹ̀tẹ́ ìkó bọ́ kúrò lára rẹ̀ gbogbo ẹ̀yìn èèyàn wọ̀nyí tẹ̀ máa bá lọ àwọn ibi tí aṣọ wọ̀nyí a ó débẹ̀ pẹ̀lú agbára ọlọ́run ẹ bá jẹ́ kí n gbà á lákòókò ní òní bí mo jẹ́ bá yín sọ̀rọ̀ yìí ní aago mẹ́jọ gbogbo ọ̀nà lọ sí iléeṣẹ́ yìí fífura nílùú ìbàdàn ní head office ibẹ̀ ni àwọn ìjọba tí a ń pè ní nigerian pilgrimage commission board wọ́n ti wà ní ìkàlẹ̀ báyìí láti wá ṣe screening fún gbogbo ìrújú ọlọ́run àti àlàyé àti àwọn ọmọ ọlọ́run tí wọ́n fẹ́ bá a lọ sí ìrìn àjò yìí September 13 to September 20 ni o máa gbọ́ bàbá mi SM apostle ni ó lead ìrìn àjò yìí pẹ̀lú bàbá ayẹwo àwọn náà tẹ̀lé wa sista tọ́pẹ́ làbí àwọn náà tẹ̀lé wa chikoze wisdom òun náà máa tẹ̀lé wa gbogbo àwọn ìrìnjú ọlọ́run wọ̀nyí àti ẹ̀yin àti ẹ̀mí ẹ̀yẹ kẹjọ paapọ̀ kálọ̀ gbàdúrà ní orílẹ̀-èdè kingdom of Jordan mo sì gbàdúrà pé àdúrà yóò gbà lórúkọ jésù ẹ̀rí ló máa já sí
God bless you. Tabi pe wa so ni number. Boya lati mo ona tabi omiran e pe 08335928333. 08335928333. Yo si da fun loruko Jesu. Amen. Loruko Jesu a o sa si yori. Amen. Ajin Irajibola e se loruko Jesu a o ri anugba. Amen. E jo pade laaro yi. Lago mejo ni you fit fly. Irin ajo yi o ni agbara pupo irin ajo ojo meje pelu wuli loruko Jesu ogo re ajade amen won ba sile fa be adura ti bere 0704178019 send the message to relay 08082088888 loruko Jesu oro re adayo amen won lo ba fi si olokan lati se on ko fun ise ranse yi ko number sile 30 3267 0285 Mustafa Solomon Moses lo ma gbe jade ni Fourth Bank loruko Jesu wa ri anugba amen oro re o dayo amen eyin olojo bi oni atete se wedding anniversary bo ke pe happy birthday and happy wedding anniversary loruko Jesu tin society ohun to nfa ohun to nwa ohun to nle ohun to nle pa o ma te olowo amen loruko oluwa o ma te olowo amen e ja kore fun won happy birthday to you happy birthday to you happy birthday happy birthday happy birthday to you ati sa mo do loruko jesu amen ifa do odun kan ni o ma dara fun o bi apere agboya si mo loruko oluwa ni mo ya si mi mo ati agbara tin be ninu eje jesu owo olorun tin sisi agbara o ya ko wonu e amen mo ya mantu yen simi mo mo de ran ase sinu e ororo ta da lemi ni ori rabu ana chafaru ina ni on the 17th of september 1993 mo connect e pelu ororo yen loruko Jesu o ya gbagbara amen ora yi pada o ma dara fun o wa de se bi oba be ni yori o to lo bi agbara o ma se agbara amen yo se ayanu yo si se agbara to sile ati dande ile yoba koko fa lafia oluwa joba nigeria koko fa lafia oluwa joba ko ni foruko la re Jesu oluwa wa amen Psalm 27 lo ka si mantu e laaro yi loruko Jesu wa ri anugba amen Psalm 27 wa koju se nikan so fun pe emi gogo le ri ko Ise iranse Seed of Christ Golden Church labẹpe apostle Dr. SMO Mustafa JP baba se bi oba pelu ifowosowopo ileise you fit fly o ti pete tin lo sorilede Israel lati lo foju ko Jerusalem lote yi orilede Jordan la lo lati sere ajo mimo nipase Old Testament se be ranti pe ninu odo Jordan ni Joanu onitepo mi ti se ribomi fun Jesus Christi ta si fese kan de gbogbo awon aye ta daruko ninu Bibeli ibi ti keke na ti gbe Elijah goke ori oke Nebo ni bi ti Moses ti duro wo ile ileri to fi ma aye to ti na apata lopa mo mi jade fira igbe fawo mo Israeli taxi to fi mo petra ati bebe lo Tuesday ojo 14 la si Tuesday ojo 21 osu kesan la ma se riajo mi mo ni pase majemu lai lai lo sori lede Jordan pelu apostle Dr. SMO Mustafa JP baba sebi oba aye to ku to nkan tete kan si you fit fly office loni success house 7 up road Oluyole main estate ring road Ibadan 09011111190 je ka jo lo sori lede Jordan kiriajo mi re le pe